Orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ tí èmi ń ṣe láti òwúrọ̀ ọjọ́ mi gan òun ni iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní bàbá mi náà ń ṣe ní bàbá mi ń ṣe lèmi náà ń ṣe. Ewé Ogirisa kọ́ ni ewé Ogirisa kọ́ ni Ogirisa kọ́ nù ewé Ogirisa kọ́ ìwúlò púpọ̀ ẹ̀rí ewé Ogirisa kọ́ ìwúlò púpọ̀ a máa ní ẹ̀gún igi rẹ̀ gan tẹ́rẹ́ wà ní àgẹ́gà jù báyìí la máa lẹ́gùn a máa wà nílé ọ̀dàn a sì máa wà nílé egbò àmọ́ tó bá wà nílé ọ̀dàn ó fẹ́ràn ilé ọ̀dàn ilẹ̀ egbò púpọ̀ ilẹ̀ egbò ní ti máa iṣu ọmọ náà máa ní iṣu egbò díẹ̀ iṣu ni àwọn míì ń pè ní iṣu ẹgọ̀ ní àwọn ìran Yorùbá míì àmọ́ lọ́dọ̀ wa ń bí Ogirisa kọ́ là wà á pè tí ì bá wọn rárùn ìsín bí àbẹ̀wò wa ṣe lo Ogirisa kọ́ egbò rẹ̀ bí èèyàn bá sábà máa ń ní ìgbóná tó ń pè ní Measles egbò rẹ̀ ara máa mú wọn agé kéékèèké wọn gé sínú ẹmu wọn wà da ata pupa sí mo fi Ọlọ́run alààyè búra bó ti wulẹ̀ kí ìgbóná ó tó ìgbà ṣe chicken pox ìgbà ṣe Measles tó bá ti jáde jẹ́ pé ìgbóná tàbí àrùn kan tó dé tó làlúwọ̀lú yìí lójijì tó bá ti jẹ́ pé àìsàn ìgbàlódé ló bá mú yàn àbí ìgbóná tẹ́ ẹ bá ilé fún ní ẹ̀ka gé kéékèèké á gé sínú ẹmu ẹni tí ó bá lè gé inú ẹmu yóò wá omi dùn omi ògì àgbàdo funfun ni bàbá mi máa ń gé sí àwa patawẹrẹ sí yóò wá láti gé su kéékèèké igbó rẹ̀ yóò wá wá nbìkan kì í bàjẹ́ àlè olórí ọdún méjì tí nǹkan bá sẹ́yìn tó bá gbé dáadáa ẹ bá kọ́kọ́ pùrù tẹ̀fẹ́ra lára tó mu síbí méjì mbẹ́ ara rẹ̀ ó balẹ̀ wò wọ́n sa nǹkan sí ni o àbí wọ́n ta lọ́fà torí ayé ẹ máa ta àyàn lọ́fà ẹ rí i pé ara rẹ̀ ṣe pátipáti bí ẹ̀gún bẹ lára rẹ̀ ó ṣiṣẹ́ fún jẹjẹrẹ púpọ̀ jẹjẹrẹ bá ń dà láàmú àmọ́ bàbá wa tó máa lo ewé rẹ̀ fún ìṣẹ́gun àwọn elénìní àwọn kan wà tí wọ́n rí ògo ṣáájú ológo láti ìgbà tí wọ́n ti bí tó ti wà ní oyún tí wọ́n mọ bínú ìyá ẹ̀ pé ṣé irú ọmọ èyí tí ó la orílẹ̀-èdè tí ó la ìyá kan lọ́sàbí gómìnà ọmọ tí ó la èèyàn yìí tí ayé rẹ̀ ó dàbà tí ó kàwé tí ọmọ àjọ kẹ́kí òbílẹ̀ wọ́n wà fàdánwò kan ìlà àbáwá máa ń kódà wọn máa fi sí àgbo ọmọdé láti ilẹ̀ kí ọwọ́ ayé ọmọ bá ka ewé rẹ̀ yìí ni wọ́n jà wọ́n ìtẹ́lẹ̀ àgbo tí a bá wá fi tẹ́lẹ̀ àgbo wọn ó fi òkúta tí bá ń bẹ láàrin ọ̀nà tẹ́sẹ̀ ń tọ̀ ẹ́ lọ tẹ́yìn bá lójú ọ̀nà tí ẹsẹ̀ ò lè fi sí gangan ẹ bẹ́ẹ̀ bá ti òkúta láàrin ọ̀nà tí ò bá wọ bàtà ṣé kò ní ṣe yé bẹ́ẹ̀ ni ẹni ọba sa ara aburú síyàn aburú wọn sì padà sí lórí yóò kégbe orókù láyé ni gbogbo aburú tó bá ṣeun yóò padà sí lórí torí ọ̀tọ̀ ni mẹ́dàrí kan ọ̀tọ̀ ni asẹ́ta ọ̀tọ̀ ni arọ́bì nílẹ̀ Yorùbá ẹgbọ́n mo ṣe ń kà báwa wá ti ṣe nu gbogbo tí wọ́n fi tolé ayé tó fi tò nílẹ̀ Yorùbá ni ìwé àtìgbò yìí bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ yẹn bá ń wáṣẹ́ tí ò ríṣẹ́ tẹ̀ kàwé ó sì páàsì ẹlòmíì mẹkáníìkì ni ó ṣiṣẹ́ kò bẹ́gbẹ́ pé àbàbàwọ̀ wà ní kéèyàn mú ewé tá a bá ti mú ewé kan bẹ tá a bá máa fi joyè tí wọ́n máa fi joyè wọ́n máa fi há olóyè lórí báyìí ni tí wọ́n ní àyè fewékewé joyè lẹ́yìn àkókò àti àbá wa fẹ́ lò fún nǹkan báyìí wọ́n pè ní ewé kíṣẹ̀ ọ̀tán wọ́n ní mo jáwé kíṣẹ̀ ọ̀tán mo pa èèpo òsì dànù mo ti wá igbó pègùn ẹlòmíràn ní òun ègún kankan bóun jà èèpè tí Olódùmarè fi Ádámù bàbá aláwa àti ìyá wa sẹ́ńkọ́ ségùn kan ẹ má débi èso yìí o wọ́n sì débẹ̀ èṣù ní ọlọ́kọ́kọ́ ta àwáwù jẹ ìyá ńlá wa ó sì fún ọkọ rẹ̀ jẹ ọkọ náà jẹ Ọlọ́run wá gégùn ẹ bá lọ wọnú bẹ́ẹ̀lì àti Kùránì ẹ bá ń bẹ̀ pé inú ogún ojú yín lẹ́ẹ̀tì máa jẹ kò sí kú tẹ́lẹ̀ ọ̀nà ẹ sì máa kú ẹ máa bí sí ẹ máa rẹ̀ sí ẹ sì máa kú ẹ sì máa jẹ́ máa ṣe làálàá káàkiri ègún nù ègún Olódùmarè tọ́ba fẹ́ kégùn ọmọ já ọmọ ọgbọ́n tó le dá ń bẹ nílẹ̀ Yorùbá tí ègún burúkú ó fi kú ègún ìdílé ni ẹlòmíì ègún tiẹ̀ ó tó wá kún ègún Ọlọ́run ẹ pé sáwo ni ọ̀nà tí wá kún ègún Ọlọ́run ni pé ìdílé mi wà nílẹ̀ Yorùbá ó lójú ìdílé tí wọn ò ló sà níran wọn ló sà lù àwọn ìlú mi wà tó yẹ pé bí a bá wà ń dalẹ̀ gan tí a bá ti ń jẹ iṣu ègbodò iṣu àkọ́kọ́ wọn ò gbọdọ̀ jẹ ó dìgbà tí wọ́n bá fún òòṣà wọn níṣu nílùú wọn kó tó lè jẹ tó bá jẹ yóò níyọnu tí wọ́n gùn yán gbá ẹni ó di yán ọjọ́ rẹ ẹlòmíín wà níran wọn
irú àwa nísìn àwa náà lè wọ̀dílé wa àléwọ̀dílé wa ní níta ìjẹ nídìílé wa ọmọ tí ọba sì mọ̀ yóò máa jẹ ìwọ ni a kì í mu ẹmu funfun lé wa kọ́dà bá fi ṣoògùn àgbọ̀dọ̀ lò ẹmu ọ̀pẹ a kì í lò ọkà bàbà àwa kì í mu níran wa bó ti wá wù kéèyàn wá gba ẹ̀sìn tó kọ́ wá lọ́ọ́ gbẹ̀sìn ibi tí wọ́n ti bí mi tí Ọlọ́run rí mi kò ní wọ́n bí mi sí Amẹ́ríkà o láti ibi tó ti dá mi láti sàtíà rẹ̀ ọlágbára àti jẹ́ wọ́n bí mi sí Germany o kémi náà ọ̀dọ̀ ọmọ Kóìkì wọ́n bí mi sí England o kò ṣe bẹ́ẹ̀ o ó ní wọ́n bí mi sógbómọ̀ṣọ́ ẹ̀yà òbí lè ṣe pọ̀ wọ́n bí mi sí ilé ibòmí o ilé wa ni wọ́n bí mi sí ṣé ìwà máa dá Ọlọ́run lẹ́bi ni pé wọ́n sì wá bí mi sí ilé àwọn bíṣọ́ọ̀bù kọjọ́ra wọn ní tí wọ́n fi wò mí dàgbà èmi wá gbẹ̀sìn mo kéwú mo wá nígbà tí ẹ̀ bá wọn ṣe èèwọ̀ wọn ìyóò ṣe pamọ́ ẹlòmíì wá ti gba ẹ̀sìn lódì ń jẹ́ èèwọ̀ ìdílé àwọn nǹkan yìí ní dẹlòmíì láàmú yóò sóògùn kò ní ṣiṣẹ́ yóò lọ ṣọ́ọ̀ṣì kò ní gbàdúrà yóò lọ mọ́sálásí gbogbo ọ̀tún wọ́n ṣe fún kò ní gbàdúrà ìlàfin ní kéyìn o ẹni tí ègùn bá ń dà láàmú àbó ń jẹ́ èèwọ̀ tí ó mọ̀ ẹlòmíì èèwọ̀ tó jẹ́ ló jẹ́ kí àwọn ìyá mi ó dójúlé kọ́ mọ̀ gbàdúrà rẹ jẹ́jẹ́ rẹ nítorí bọ́mọ̀ lè wọ̀ ìdílé bóyá bẹ́ẹ̀ bá fẹ́ wọ̀bì kan ẹ̀mọ́ bọ́bàtà ni máa bọ́bàtà níran yín èyí ọ̀dá kọ̀dẹ́sìn Ọlọ́run dúró bí wọ́n bá sòsà ń sọ́ọ̀sì yín mọ́ wulẹ̀ sòsà ṣùgbọ́n máa pa èèwọ̀ ìdílé yín mọ́ tí a bá ti mú ewé àti ewé àkókò tá a bá ti gún papọ̀ èyí ewé tí mo pè ní ewé ògìrìsà kọ́ ẹ̀ a bá ti gún papọ̀ ìyẹn òun náà ní yangi ojú ọ̀nà nu yangi ojú ọ̀nà ẹ wà gọmọ ẹ wà mọ̀ọ́sẹ̀ ọ lè sọ́sẹ̀ ìbò ọ lè sọ́sẹ̀ ìbílẹ̀ èyí ọ̀ máa fi wẹ̀ a máa fi wẹ̀ ọmọ èké a bàbá a máa fi kàgbó eléyìí náà tí wọ́n bá rí pé àìsàn ti ń ṣèyàn yìí lọ́wọ́ ayénu ewé àkókò wọ́n wàá su ewé lóṣù ká méje wọ́n su ewé àkókò méje yangi ojú ọ̀nà wọ́n mú níwọ̀n bẹ́ẹ̀ ewé tẹ́lẹ̀ àpẹjì kòkó ọ̀pọ̀lọ̀ kanlẹ̀ á wà bomi sí láàsì ẹni náà máa mú yóò máa fi wẹ̀ yóò sì túkọ̀ ònúde yóò sì lálàáfíà. ẹ̀rí wa tá à ń ṣe òní ọ̀rọ̀ agbára Yorùbá ni torí agbára tí Yorùbá fi sọ̀rọ̀ lẹ́rí tá à ń ṣe bá àti rẹ̀hùn ní tá a fi ṣe pọ̀ sẹ́ẹ̀mù pé àbá wa ní agbára kí ní tẹ́rí tí mo ṣe wẹ́rẹ̀hùn mo fi Ọlọ́run àlàyé wúra bàbá mi a máa fi gbẹ̀bí tí wọ́n bá di ayé bá di aláboyún mọ́lẹ̀ tí wọ́n sá ní iṣẹ́ abẹ wọn ó ṣe fún un tí ọba sì jí lọ́wọ́ ayé ní pé wọ́n ṣiṣẹ́ abẹ wọn ó lé ọmọ lè wà kí ìyàwó mọ̀ sí ìyá lè wà kọ́mọ mọ̀ sí àwọn ẹlẹ́mìí òkùnkùn alágbára òkùnkùn wọn ní agbára púpọ̀ làwọn bá náà fi dọ́gbọ́n agbára ọ̀rọ̀ tí Yorùbá ni wọ́n fi tún nǹkan ṣe ni níjọ́ wà náà wàá máa fi sí ẹ rí i pé Yorùbá ní àṣà àti ṣe ṣe rí kíníhùn tó bá ti jáde tó bá ti péjọ rẹ̀ tó bá ti kìjì tó bá ti mú tí bá ń bẹ lápò èèyàn níta ìbá ti sọ fún Olódùmarè ní ọmọ ẹgbọ́ lóòjọ́ náà ni ó sì mọ̀ sí lágbájá o látòní lọ orí burúkú padà lẹ́yìn rẹ̀ orí burúkú padà nù lágbájá o níhìn ọ̀n wáṣẹ́ kó tó dijọ́ báyìí Ọlọ́run sì ṣe tẹ́ fún un yóò sì ríṣẹ́ ọ̀rọ̀ agbára Yorùbá ní agbára ọ̀rọ̀ àsọsẹ́ ìní máa bẹ pẹ̀lú àwọn bàbá wa kábíyèsí orí adélẹ̀ Yorùbá ẹ̀ ń bá ọba tó lòun ọ̀rọ̀ Ọlọ́run ara rẹ̀ ní tàn àwọn ọba kan bẹ́ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé ara ti sọ wọ́n dọ́ba nu tí wọ́n bá sọ báyìí Olódùmarè yóò ti sọ̀rọ̀ lórí ẹ̀ ó sì ti ṣe ẹni wọ́n bá lòun wà ń pọ́ òṣèlú kan tó bá yájú sí wọn tí wọ́n bá sọ̀rọ̀ òdì sínú ayé rẹ̀ bí Ọlọ́run ti ṣe nu torí pé Ọlọ́run rí ọ ńlẹ̀ kó tó mọ́ fi ọjọba so agbára ọ̀rọ̀ Yorùbá ni àsọsẹ́ àwọn míì àwọn kí Ọlọ́run lóríṣiríṣi wà ní Ọlọ́run Olódùmarè ọba lágbára ọba tí gbóhùn ọba tí sọ̀rọ̀ tí ṣe bẹ́ẹ̀ Yorùbá máa ṣe bẹ́ẹ̀ ó ṣe bó ṣe ṣe tó nǹkan ṣe tó bẹ́ẹ̀ náà ni wọ́n á tó máa lò ó sẹ́ni ọba yájú ságbà gbogbo làáfi sọ gbogbo èèyàn kọ́ ni àmúbákan náà ẹni ọ̀wọ̀ ń bẹ kọ́dà bẹ́ẹ̀ yẹn rìn lójú pópó tẹ́ bá ti rí pé ọmọ Yorùbá lélẹ̀ ẹni ọ̀wọ̀ ni tàbí ẹni tí gbogbo òlú péjọ tí wọ́n fún ní oyè ńlá kéèyàn dọ́wọ́ fún o Yorùbá ọgọ́ ọ̀nù gbogbo ọ̀ràn o nípa àwọn ẹ̀yẹ kú náà gọ́ o tí Yorùbá bá fìyàn sọ lórí bíi kéèyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àbí kéèyàn jẹ Ẹgbẹ̀jì àbí kó jẹ Olúawo àbí kó jẹ ọba aládé kódà bó ṣe bá lẹ̀ lu wọn kódà kí wọ́n wá láti ìlú èbó wọ́n bá gọ̀ láti ìlú èbó wá àgbààgbà ó pè ní pèbí ìwà o tàlákọ̀wé ó gbèjò ẹgbẹ́ kan o
òòsà kìnìlá ní o òòsà kìnìlá ní o eégún làgbéran wa o wá èyí ló kó jẹ àṣejẹ tó lóore gbẹ́rẹ́ yìí mẹ́ẹ̀ẹ́dógún ló sìn èyí wọ́n kọ tó bá ti wá gbé eégún tó ti di orò tó ti di ó ti dọ̀bánu kìí ṣe ọjọ́ orí ni wọ́n máa dọ̀bálẹ̀ fún mọ́ agbára tí wọ́n ró tí wọ́n dájọ́ sí lára ni wọ́n máa dọ̀bálẹ̀ fún. kódà gbogbo ẹgbẹ́ àwọn bàbá wa tí wọ́n ń ṣe ẹgbẹ́ tí wọ́n ń pè ní ẹgbẹ́ àṣírí kò sí kankan tó wà níbẹ̀ ju àsọsẹ lọ tí ẹni tí ń bá ń fojú kan dán tí ń fojú kan ìyá mi gangan kò gbọdọ̀ tó parọ́ fún yàn mọ́ láyé kẹ́ ẹ máa wo ibi tí agbára ọ̀rọ̀ lédè tí ń bá ń fojú kan kò gbọdọ̀ purọ́ fún yàn mọ́ láyé ẹni tó bá sì lè sojú kòkòrò obìnrin ìyàwó kò tí ẹ̀ ní débẹ̀ kódà bí ìyàwó awo kan bá dìde lórí àga wọn ò ní jókòó mbẹ̀ ìyàwó lásán ó dìde lórí àga tó ti jókòó tó dìde ni wọn ò ní jókòó mbẹ̀ ìgbàgbé yóò wà á máa lọ wọ́n máa wò lọ pé obìnrin lọ́fà láyé èèwọ̀ ni èèwọ̀ Yorùbá ni agbára ọ̀rọ̀ ń bẹ tí a bá ti lè pawọ́pọ̀ pé tọ̀ afẹ́ ṣe orò lọ́la o obìnrin bá ti fojú kan o báyìí nìkan máa rí fún kí o ṣe rí nu o ẹni bá dẹ̀jà wọn a máa fi sára egungun náà àwọn àgbàlagbà tí èso lóòsà irú bàbá tèmi nìsín bàbá tèmi yìí ṣe babaláwo bàbá tèmi yìí ṣe olóòsà oníṣègùn ọdẹ tó lágbára ni náà làwọn náà jogun lọ́wọ́ bàbá ńlá ti rí ṣé ẹ mọ̀ pé ẹni ọgbọ́n mẹni ọgbọ́n àwọn alágbára máa ń ra wọn tí wọ́n bá jókòó lọ́dọ̀ bàbá mi tí wọ́n bá ń sọ̀rọ̀ oríṣiríṣi báyìí ìbẹ̀lẹ̀ mi ti fetí gbéyàwó ọ̀rọ̀ ẹgbẹ́ Yorùbá tí mo sọ mò ń fetí gbéyàwó ọ̀rọ̀ ìyàwó tuntun abáṣẹ gbé àlejò lẹ́kọ́ lọ ní afẹ́fẹ́ tí gbéyàwó ọ̀rọ̀ tó náà nǹkan ni wípé agbára ọ̀rọ̀ lẹ́rí tí mo ṣe wù tí bá ń bẹ lára èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ kódà àyí fi sí tí ìbáyìí pé ẹ̀ bá fẹ́ lò àyí fi síbi táwọn kéèké ti lè máa sọ̀rọ̀ òdì síra wọn torí yọ ọgbọ̀n náà tàti wéré pé kọ̀lọ́fọ̀ kankan kò ní kankan bẹ́ẹ̀ báyìí gbọ́ bí ó ṣe rí nu o ara àwọn agbára ń jọ̀nù tó bá bá hùwà òdì wọn á tó máa lò ó tó lágbára jù àwọn lọ tó bá bá hùwà òdì náà wọn ègbé ọba kúrò lórí oyè ìgbà yẹn ìjọba òyìnbó ò tí ì dé àwọn ìjọba ò tí ì máa sí kò tí ì sí gómìnà kò tí ì sí àwọn ọba ní ọba bí wọ́n ti ṣe Saudi Arabia àwọn ọba náà ní president síbẹ̀síbẹ̀ committee wà tó jẹ́ àwọn alágbára tọ́ba yẹn bá misbehave iná wọn fi fòrò lé àṣẹ agbára olúgbọn àsọsẹ. nọ́mbà mi ni 080 335 80 664 zero nọ́mbà mi ni 080 20 40 59 54. Ògbómọ̀ṣọ́ ni mo wà nílàkà òkété ní baálẹ̀ ìjẹ́rù nílé alága tẹ́ bá ti dógbómọ̀ṣọ́ ẹ̀kàndọ́lọ́kadà àkàndó ẹlẹ́nu lọ́sọ́dọ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì wọ́n sì mú yín lọ́dọ̀ mi àmọ́ apẹ́ka káàkiri a ní ẹ̀ka lẹ́kọ̀ọ́ ní Abraham Adesanya shopping complex number 58 ní Onípàánù ó kọjú sílé epo AP báyìí ó wà lẹ́gbẹ̀ẹ́ police station Onípàánù a wà ní àpínní Tẹ̀síkí a wà l'Àbújá a wà ní Súlèjà a wà nílùú òyìnbó náà káàkiri a wà l'Óṣogbo ní tòsí wa ń bì náà ṣùgbọ́n gbẹ́ni yóò tó bá fẹ́ rí mi Ògbómọ̀ṣọ́ ni mo wà tí mo fi kalẹ̀ síbẹ̀ láti ṣèwé láti wéwé láti wégbó bí dẹ́ bá wà hùn àwa máa wá igbó fúnra wa igbó fúnra wa torí ojú nǹkan ti dà ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ta ewé tí wọ́n ń ta egbò ọ̀dà mà béèyàn bá sì ti dá nǹkan mọ̀tẹ́ bá pè lójò tó sì jẹ́ pa ìná ni kò ní dáhùn ìdí tọ́pọ̀lọpọ̀ fi sọ pé ẹ máa lo nǹkan dúdú ẹ máa lo nǹkan funfun nígbà àwọn òrógùn tó jẹ́ wọ́n ní kéèyàn máa lo nǹkan dúdú kó máa lo nǹkan dúdú kó máa lo nǹkan funfun ń sì ń jámàlà ń jẹ wédú ń jẹ su ń jẹ̀gẹ́ kí ni a fi ṣe nǹkan dúdú ewé dúdú wọn kà fún lórúkọ ni dúdú náà ni àwa náà tí wọn fẹ́ pe àwa ńlẹ̀ Yorùbá ní ìsìn èmi ọmọ tí yín o ilẹ̀ adúláwọ̀ la wà. orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́ ó dìgbà. Ẹgbẹ̀jì dé ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì Elédùà àṣetìẹ́. iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé tí bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fòrà kírakín àgbègbè bẹ́ẹ̀ ń fòrà gàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ déédé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ ló òyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹsẹ̀ rí kàn sí Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lú wa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Suleiman Ẹgbẹ̀jì ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033
080580664 Alhaji Suleiman Ẹgbẹ̀jì ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbòjò ní òtún mọ́. ẹni tó robi sí ọ ni bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ̀ sá mọ́ sàmì.